Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa ìwà ìṣirò, ibi tí a ti máa ń ṣàlàyé ìwé ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Láṣẹ Ọlọ́run bá a máa tẹ̀síwájú lálẹ́ yìí níbi tí a bá ẹ̀kọ́ náà dé ní ọ̀sẹ̀ tó kọjá. Fáǹfààní àwa tí à ń bá wa lọ, ẹ rí i pé lọ́sẹ̀ tó kọjá a parí ìpele keje ìwé yìí o, níbi tí ọ̀jọ̀gbọ́n tán ti ń ṣàlàyé implicit differentiation, ibi tí ọ̀jọ̀gbọ́n tán ti ń ṣàlàyé implicit differentiation. A ṣàlàyé pé tá a bá ní implicit function ó yàtọ̀ sí àwọn eléyìí tá a ti mọ̀ ṣe sẹ́yìn o. Ẹ rí i pé àwọn eléyìí tá a ti mọ̀ ṣe sẹ́yìn òun là ń pè ní kíni o, explicit function, èyí tó jẹ́ pé a lè mọ̀ ya variable x, a lè mọ̀ ya kó lẹ́gbẹ̀ẹ́ kíni o, so kó lẹ́gbẹ̀ẹ́ y nírọ̀rùn. Gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní y is equal to x raised by 3 plus 5x squared. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí a rí variable x a rí àṣẹ́gbẹ́ kan, so tí bá y náà ṣe kíni o, y náà wà ní ẹ̀gbẹ́ kejì, eléyìí la máa pè ní explicit function. Ẹ̀tọ́ ayé pé kò ní rọrùn láti ya x àti y, gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní x squared y plus 5x raised by 3 is equal to sin xy. A ní irú eléyìí tí mo fi àwọ̀ dúdú kọ yìí o, òun náà máa pè ní kíni o, implicit function. Òfin tá a fi mọ̀ differentiate explicit function náà la lè mọ̀ gbà láti fi mọ̀ differentiate implicit function yìí náà. Bẹ́ẹ̀ tí mo ṣàlàyé pé tá a gbọ́dọ̀ dìmú òun náà ni tá a bá ti fẹ́ differentiate variable tó yàtọ̀ sí independent variable tí wọ́n fẹ́ ká differentiate rẹ̀ pẹ̀lú. Ẹ rí i pé gẹ́gẹ́ bí àpèjúwe tí bá nírú nǹkan báyìí, wọ́n lè ní differentiate with respect to x. Kágbé kí wọ́n kẹ́ ní differentiate eléyìí náà with respect to x, ṣẹ̀ǹpá máa ní dy dx, y yẹn òun ni the dependent variable wa. So tí with respect to kí là ń differentiate ẹ̀ pẹ̀lú x, òun ni ó máa jẹ́ kíni o, òun ni ó máa jẹ́ independent variable. Tá a bá ń differentiate ẹ̀ with respect to x, so tí yé báwọn, tá a bá ń differentiate ẹ̀ pẹ̀lú with respect to x, tá a wá ní tí è ṣe s nínú kíni o, nínú iṣẹ́ tá à ń ṣe, ajá sí pé mo lámọ̀ ṣe a máa kọ d variable yẹn ds. Gẹ́gẹ́ bí àpèjúwe, ẹ rí i pé tá a bá ní x square plus y square is equal to sin x. Ṣe pé ká pa fẹ́ differentiate with respect to x, òun náà ni pé ká differentiate ẹ̀gbẹ́ méjèèjì, d dx x square plus y square d ds sin x. Mo bá gbọ́ yé báyìí, ẹ dẹ̀ mọ̀ pé derivative wa ọmọ satisfy kíni o, ọmọ satisfy linearity property, ọmọ satisfy linearity property. Ẹ rí i pé mo lè pín fún ọlọ́kọ̀ọ̀kan lé ọmọ jẹ́ d dx x squared àbí plus d dx y squared is equal to d ds of sin x. Ẹ pé tẹ bá ṣàkíyèsí eléyìí ó ṣe rọrùn, torí tẹ bá differentiate x squared with respect to x, 2x ni ó mọ̀ fún wa. Eléyìí bákan náà derivative of sin x cos x ni ó fún wa. Bẹ́ẹ̀ níbí báyìí wọ́n fún wa ní function wa lágbọ́n ní y, ṣùgbọ́n independent variable wà lágbọ́n ní x. Ajá sí pé mo gbọ́dọ̀ dọ́gbọ́n tó jẹ́ pé x yìí náà ó fi jẹ́ y. Ọgbọ́n mo lè dá tí ó fi jẹ́ y, òun náà ni pé mo lè sọ pé d dx dy dy. Ẹ̀sẹ̀ pé dy dy one náà ni ó padà fún mi tẹ́lẹ̀. Ajá sí pé mi ti ṣe kíni o, mi ti ṣe nǹkan kan. So mo á lè tún kọ, ajá sí pé lè ọmọ jẹ́ 2x plus d dy. So tí yé mọ̀, ẹ mọ̀ pé y square dẹ̀ ṣe wá nígbà ìtẹ́lẹ̀ yóò jẹ́ y square, kí ló tún kúnlẹ̀, dy dx. So tí yé mọ̀, ìdí tá a fi mọ́ fi dy dx sí nìyẹn. So ẹ dẹ̀ ṣe síwájú sí ẹ fi dy dx is subject of the formula. Torí lè ọmọ jẹ́ 2x plus y, derivative y square yóò jẹ́ 2y dy dx is equal to cos x. So tí yé mọ̀, màá fi dy dx ní ṣe subject of the formula. Ẹ gbé ọmọ jẹ́ cos x àbí minus 2s divided by 2y. Ìjẹ́ tí lè bá yé wa, ọ̀jọ̀gbọ́n wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìmíràn ní kíni o, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹjọ. Wọ́n fẹ́ ṣàlàyé àwọn ìwúlò differentiation tí a mọ̀ sí differentiation applications. Ọ̀jọ̀gbọ́n ní lẹ́yìn ẹ̀kọ́ yìí
a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ differentiate inverse trigonometric functions. Inverse trigonometric function ẹ rí pa ní àwọn inverse trigonometric function wa àwọn náà ní bá ti bá ní kí ni o arcsine x àbí arccos x àbí tàbí arctan x tàbí jù bẹ́ẹ̀ lọ so ti yé báwọn ẹ rí pé nínú àwọn ìwé mìíràn wọ́n lè pè lé báyìí bí arcsine x òun náà ní pé inverse yẹn náà ni àwọn kan ní inverse trigonometric function torí eléyìí inverse sine so ti yé báwọn inverse cos ní báyìí so tí eléyìí dẹ̀ sì jẹ́ kí ni o inverse tan mo bá gbọ́ yé báyìí so lẹ́yìn ẹ̀kọ́ ìyá gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ differentiate àwọn function yìí bákan náà wẹ̀ lẹ́yìn ẹ̀kọ́ yìí náà gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ differentiate inverse hyperbolic functions mọ́ gbàgbé àwọn hyperbolic function tá a ní a ní sin x àbí a ní cot x àbí àdẹ̀ní kí ni o tan x inverse wọn náà mọ̀ jẹ́ kí ni o sin arcsine arcot àti arctan lẹ́yìn ẹ̀kọ́ yìí a gbọ́dọ̀ mọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ differentiate wọn a gbọ́dọ̀ mọ̀ bá ṣe lè mọ̀ wá àwọn stationary point wa ẹ mọ́ gbàgbé stationary point ó lè pín sí mẹ́ta a ní kí ni a lè ní minimum point a lè ní maximum point a dẹ̀ lè ní kí ni point of inflection a lè ní point of inflection ilé ìlànà ṣe ká bẹ̀rẹ̀ ní frame aláàkọ́ differentiation of inverse trigonometric functions mo sọ lẹ́ẹ̀kan ní pé tá bá ní arcsine x tàbí arccos x tàbí arctan x aláwọn eléyìí ní kí ni inverse trigonometric function náà bẹ́ẹ̀ ni kódà nígbò jẹ́ pé ó ti ní x nínú a lè mọ sọ pé function of x lòun náà so ti yé bá tó ti máa gbé y mi ní ìsìn ṣe àgbé mo lè sọ pé y mi jẹ́ kí ni arcsine of x ajá sí pé y ní bíbà yìí function of x ni torí x mi bíbà yìí ló jẹ́ in tí ó mọ̀ so tí wọ́n ìgbà mìíràn a lè fẹ́ mọ ṣiṣẹ́ wa lọ ta wá kóró àwọn ṣòro báyìí bó la ṣe fẹ́ mọ ṣe kíni bó la ṣe fẹ́ mọ wá derivative wọn ẹ pé tẹ́ bá ṣàkíyèsí nínú àwọn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ nígbà tí mo kọ àwọn standard derivative ta ní ṣe pé mo kọ àwọn derivative arákùnrin yìí náà fún wa mo sọ fún wa pé ta bá ní arcsine x bá d the x of arcsine x mo ní derivative rẹ̀ òun náà ní kíni o 1 divided by square root of 1 minus x square ọ̀yà bó ni wọ́n ṣe á get yẹn kò lè rárá o wọ́n ṣe get yìí ò lè ọ̀yà já padà síbí báyìí a ní y wa ó jẹ́ arcsine x àbí ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin òun náà ní pé tó bá yẹ pé ń bá ní y mi tó bá jẹ́ kíni o f prime of x nígbà tá a fi ṣe mapping àti functions ẹ̀ ń pa sí inverse function a ní eléyìí a lè sọ pé x mi yóò mọ dọ́gba pẹ̀lú kíni o f of y nígbà jẹ́ pé ìpadàbọ̀ àbíjá rẹ̀ ni so ti ajá sí pé tí n bá ní y is equal to arcsine x ọ̀yà tí n bá fẹ́ kọ lọ́nà mìíràn tí ó mọ jẹ́ functional form lásán tá a ní mọ ní fásitì yẹn mọ́ òun náà ni pé yóò mọ jẹ́ is equal to what arcsine y ṣàgbálàyé ẹgbẹ́ inverse náà ni pé ìpadàbọ̀ àbíjá rẹ̀ ọ̀yà ìgbà tí mo ti mọ̀ pé x mi jẹ́ sin y báyìí ṣe pé mo lè wá ds dy àbí nígbò jẹ́ pé nítòótọ́ y dependent variable ni x ni wọ́n dẹ̀ fún wa ní independent variable ṣùgbọ́n tó wáyé pé kò fẹ́ rọgbọ láti lè ṣe kíni o láti ṣe papọ̀ báwọn ẹja kọ́kọ́ ẹja ṣàyípo rẹ̀ láti kíni o látàgbọ́n ní dependent àti látàgbọ́n ní inverse ẹ̀rọ pé òfin bíbá sọ pé tí y bá jẹ́ f prime of f inverse of x ajá sí pé s yóò mọ̀ jẹ́ f of y òfin yẹn ni ẹ̀ dì í mú so tí báwọn so ìgbà tí y mi ti jẹ́ inverse sin of x ajá sí pé mo lè sọ pé x mi náà jẹ́ sin of y ẹ máa wo gbókè náà s ti di dependent variable bẹ́ẹ̀ ni a lè padà yípo padà ṣe àgbélé nísìnyí tí bá wá ds dy kí lélẹ́ yóò mọ jẹ́ derivative sin kí ni yóò mọ jẹ́ cos y derivative sin yóò mọ jẹ́ cos y bẹ́ẹ̀ ni ẹ rí pé cos y nísìn mo lè sọ gẹ́gẹ́ bí pé cos y over 1 náà ni o láti bẹ̀ mo lè wá dy dx mi òun náà ni pé tí n bá tákìtì rẹ̀ kódà láì tí ẹ̀ tí tákìtì rẹ̀ tẹ́ bá lọ tákìtì lọ wa ẹ mọ́ gbàgbé pé a over b yóò mọ dọ́gba pẹ̀lú kí ni 1 over b over a
nínú àwọn òfin indices ni ajá sí pé ds dy mi tí bá fẹ́ kọ́ tí bá fẹ́ ṣe ìyípo rẹ̀ ń tó wà numerator tẹ́lẹ̀ tí bá fẹ́ gbé wá sí denominator pé dy ds mi yóò mọ̀ jẹ́ kí ni 1/cos y ẹni tí mo gbìyànjú láti sọ ni tẹ́ bá ní ds dy tó bá jẹ́ a/b tẹ́lẹ̀ níwọ̀n gbà tẹ́ bá fẹ́ wá dy ds tẹ́ fẹ́ ṣe ìyílépo padà eléyìí mọ̀ jẹ́ kí ni b/a mo bá gbálà yẹn yékéyéké bá ọ̀yà mo á ní dy ds mi alọ́ jẹ́ kí ni cos y 1/cos y dy ds mi ó jẹ́ 1/cos y ẹ rí pé nínú kí ni nínú àwọn trigonometric function wa tẹ́ bá gbàgbé ẹ rí pé inú òfin gbòógì ta ní tí wọ́n yọ látara Pythagoras theorem òun náà ni tí bá ní sin squared y àbí ká máa wọ pé sin squared y nìkan pé sin squared theta àbí square sin angle kan plus square cos angle kan pé cos squared y kí la ní yóò mọ̀ fún wa níwọ̀n kò lè rárá ibi tí wọ́n ti yọ nìyẹn mọ́ gbàgbé àdàbà ti ṣe trigonometry ní eré ìtẹ̀lé yìí náà òun náà ni pé mo ní right angle mi báyìí ṣe pé tí bá ní right angle ibi báyìí ni hypotenuse mi ó jẹ́ ibi báyìí ni hypotenuse mi ó wà bẹ̀ká pé bá ní a mi báyìí ajá sí pé léyìn náà jẹ́ a tí bá ní angle mi bí báyìí so tí bá tí bá dẹ̀ṣù ní angle mi ilé yóò jẹ́ c kápá ní theta mi báyìí ilé yóò jẹ́ b ẹ má gbàgbé láti bí Pythagoras theorem a lè rí nísìn pé a square mi ó mọ̀ jẹ́ kí ni o b square plus c square zero ni ìrọ́kọ́ o nígbò jẹ́ pé ìbàyí láńgù kọjú sí ajá sí pé bíbàyí òun ni opposite eléyìí dẹ̀ sì ní kí ni o hypotenuse eléyìí dẹ̀ sì jẹ́ adjacent láti bẹ̀ lọ mo lè wá sin theta mi o ṣe pé sin theta mi sí ọmọ jẹ́ kí ni o so ẹ má gbàgbé mnemonic wa so katua so opposite over hypotenuse c over a cos angle yẹn kí ló wọ́n mọ̀ jẹ́ ka adjacent over hypotenuse kí dẹ̀ ní adjacent mi b divided by a tan theta mi ó dẹ̀ sì mọ̀ jẹ́ kí ni o twa opposite over adjacent c divided by what c divided by b ó yá tá bá gbé wá bí báyìí nìsín ajá sí wípé a square mi mo ló jẹ́ b square plus c square ṣe pé mo lè sọ pé divide through by a squared tí bá divide through by a squared kí ni màá mọ̀ nífa màá ní a square over a square is equal to b square over a square plus c square over a square ilé ọmọ àjẹ́ 1 is equal to b over a square nígbà jẹ́ pé wọ́n jẹ́ wọn ní lókè àti ìsàlẹ̀ mo lè pápọ̀ fún wọn then plus c over a square kó lè yára ẹgbẹ́lẹ̀ ọmọ jẹ́ 1 is equal to kí dẹ̀ ní b over a mi cos theta tẹ́ bá square cos theta yóò mọ̀ fún ní cos square theta kí ni c over a mi sin theta òun náà mọ̀ jẹ́ kí ni sin square theta ẹgbẹ́ òun wọ́n fi mọ̀ pé sin square theta mi pọ̀mọ́ cos square theta mi pọ̀ jẹ́ 1 láti ibẹ̀ lọ mo lè wá sin square theta mi o ẹ pé kí ni sin square theta mi mọ̀ jẹ́ 1 minus cos square theta so tí ẹ máa láti ibẹ̀ lọ náà bákan náà mo lè fi cos square theta náà sí subject of the formula fa wọ́n mọ̀ jẹ́ cos square theta is equal to 1 minus sin square theta níbi tá a ti rí òfin yẹn nìyẹn o so bí tí mo ti lọ ní pé ẹ̀rí pa ní pé dy ds mi nìsín dy ds kó máa jẹ́ 1/cos y mo dẹ̀ ti mọ̀ ipe níbi òfin trigonometric identity mi nìsín mo ní cos square y plus sin square y is equal to 1 àbí láti bẹ̀ mo lè sọ pé kí ni o cos square y is equal to 1 minus sin square y zero ni kódà mo lè sọ pé cos y mi kọ́mọ jẹ́ kí ni o square root of 1 minus sin squared y tẹ́ bá gbàgbé tẹ́ bá dẹ̀ tún wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bákan náà kí mo ní x mi jẹ́ sin y ajá sí pé tí n bá ti rí sin y mo lè gbé x náà sí fa so cos y òun náà mọ̀ jẹ́ square root of 1 minus x squared so ti ẹ̀ pé tí n bá dá padà ní ìsìn ajá sí pé dy dx mi yóò mọ̀ jẹ́ kí ni 1 divided by square root of 1 minus x squared ẹ̀ rí pé ní tí mo lá get náà ni agẹ́tì yẹn tí ń ṣe kí ni o derivative inverse kí ni inverse sin inverse cos náà ò le rárá òun náà ni pé tí y mi bá jẹ́ a cos x ìtọ́kàn tí ó mọ̀ kún òun náà ní negative tí y mi bá jẹ́ a cos x ẹ má gbàgbé òfin òun tá a bá ní y is equal to f prime of s tí y bá jẹ́ inverse x ṣe pé yóò mọ̀ dọ́gba nígbà tá a ṣe function pé x mi jẹ́ kí ni o f of y àjásí pé láti bíbá iná mo lè sọ pé x mi jẹ́ kí ni o cos y ìrọ́kọ́
So láti bẹ̀ lọ náà mo lè wá dx dy mi o. So torí à ń rí x níbí báyìí gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí dependent variable, y dẹ̀ sì jẹ́ independent. Derivative cos y yóò dẹ̀ mọ̀ fún mi ní kíni o, minus sin y. Ọ̀yà tí n bá ṣe ìyípo rẹ̀ òkè wá sísàlẹ̀, numerator sí denominator, denominator sí denominator, ó mì pé kí n ṣe kíni o, kí n ṣe àyípo padà ẹgbẹ́ ọ̀tún yẹn náà ní ọmọ jẹ́ kíni o, minus 1/sin y. Ẹ̀dẹ̀ sì mọ́ gbàgbé lẹ́ẹ̀kan sí, mọ́ gbàgbé identity proof lẹ́ẹ̀kan, cos square y plus sin square y is equal to 1, àbí kágbé bá fi sin y mi is the subject of the formula, ajá sí pé sin squared y mi yóò mọ̀ jẹ́ 1 minus cos squared y, àbí. Ọ̀yà tẹ́ bá ṣe síwájú sí sin y mi o yóò mọ̀ dá kíni o, square root of 1 minus cos square y. Ẹ̀dẹ̀ sì mọ́ gbàgbé kí mo fi cos y mo ní kọ́ mọ jẹ́ x, ajá sí pé sin y lè mọ̀ jẹ́ kíni o, square root of 1 minus x squared. Ẹ̀dẹ̀ bá dá padà ní ìsìn nírú bí báyìí, ibi tí n bá ti rí sin y nísìn kí n ṣe yípo rẹ̀ padà fún, ajá sí pé lọ́mọ jẹ́ dy dx equal to minus 1 divided by square root of 1 minus x squared. Eléyẹn fún cos ni o. So ẹ mọ́ gbàgbé, ajá sí pé tí n bá ní d dx at sin x, kí n derivative wọn mọ̀ jẹ́ 1 divided by square root of 1 minus x squared. Kò ní ìdíkẹ́ ya sórí, tẹ́ bá fẹ́ gbàgbé lè proof ẹ̀ bá ṣe proof lẹ́ẹ̀kan. Bó ní d dx ńkọ́ of cos x, tá bá differentiate inverse cosine yóò mọ dọ́gba, ìtẹ́wá tí mo ti sáyé kàn fi minus sílẹ̀ ní minus 1 divided by square root of 1 minus square root of x squared. Ìjẹ́tẹ̀lẹ̀ ẹ̀ bá yọ àbó ni tó wáyé pé mo fẹ́ wá d dx of tan x ńkọ́, òun náà lè ọgbọ́n tó dópin tá a lò níbi sin àti cos náà láàmú lò fún ọ. Ẹ mọ́ gbàgbé pé y mi jẹ́ kí ni tan x, àbí. Ọ̀yà tẹ́ bá lòfin inverse fún ṣe pé mo lè sọ pé x mi ó mọ jẹ́ kí ni o, tan y, gẹ́gẹ́ bá ìṣàlàyé lẹ́ẹ̀kan. Ọ̀yà tẹ́ bá differentiate x with respect to y yóò mọ̀ fún wa ní sec square y. Ẹ mọ́ gbàgbé pé derivative tan ní angle kan tàbí ká pé tan function kan yóò mọ̀ dọ́gba pẹ̀lú sec square function yẹn. So yé tí bá ṣe ìyípo rẹ̀ padà, ìyípo rẹ̀, so èyí náà mọ̀ jẹ́ dy dx mi mọ̀ jẹ́ 1 over sec squared y. Ọ̀yà identity wo láwa lò fún yín, ìtẹ́lò náà ni ṣe pé láti bí báyìí mo ní cos square theta plus sin square theta mo ló jẹ́ 1, àbí ká tiẹ̀ lo y ká jẹ́ ẹja sọ pé angle wa jẹ́ y. Mo dẹ̀ mọ̀ pé tí mo ń gbọ́ pé sec square ní tí mo fi lè rí sec square bí báyìí òun náà ní ké ní 1 over cos. Ẹ mọ́ gbàgbé pé nígbà tá a ṣe trigonometric identity yẹn mo ní yàtọ̀ sí sókàtú àta ní a tún lè sọ pa ní kóṣàkáò yẹn tó ń dọ́gba pẹ̀lú inverse àwọn kíní ẹ lọ́kọ̀ọ̀kan. So ti yé bá wọn. So bẹ́ẹ̀ nísìn ẹgbẹ́ mo ní 1 over sin theta ó yàtọ̀ sí inverse function 1 over sin theta ń bí báyìí ó yàtọ̀ sí sin theta inverse sin nù. So ti yé bá wọn, function kan lè bẹ̀ tẹ́lẹ̀ ní function kan lòun náà ń jẹ́ 1 over sin theta òun ni cosec theta cosecant, 1 over cot theta òun ni kíni o, secant, tí 1 over tan theta dẹ̀ sì jẹ́ cotangent. Mo dẹ̀ ní àbùkátà láti mọ̀ dára láàmú ẹgbàá ní sin theta cos theta adẹ̀sì ní tan theta. So ti tó bá ti fẹ́ mọ̀ dààmú ẹgbẹ́ mọ́lá ní kíni cosec theta sec theta cot theta. Tẹ́ bá rántí èyí tí ń ṣèwò mọ́ ẹ kàn rántí mẹ́tẹ̀ẹ̀ta yìí, tẹ́ bá ti ka 1 2 3 ẹ rí pé níbo ni lẹ́tà àbọ̀lá dégbà tá a ka 1 2 3 orí x ajá sí pé tí 1 over sin yẹn. Ẹ pé tẹ́ bá tún ka ilé náà 1 2 3 ìgbà tá a ka 1 2 3 oríbo dé dúró sí ajá sí pé 1 over cos nìyẹn. Tá a bá tún ka 1 2 3 bí báyìí oríbo dé dúró orí t ajá sí pé 1 over tan nìyẹn. Mo bóyá wa báwọn. So ohun tí mo ń gbìyànjú láti sọ bí báyìí náà ni pé ìgbò jẹ́ pé sec square la fẹ́ mọ̀, a tún lè wá identity láti bí identity gbòógì ta ní bí báyìí. Ṣé pé tí bá ní define through by ó yẹ ká ti mọ àwọn kíní ẹ̀ náà lórí lágbárí o. Tí bá ní right to right cos square y bóyá mo jẹ́ cos square y divided by cos square y
plus sin square y divided by cos squared y is equal to 1 over cos squared y. Ṣe àpé lè dà 1 àbí kí dẹ̀ ní sin over cos. So tan ilé ọmọ jẹ́ 1 over tan squared y. Ṣe àpé 1 over cos pẹ̀lú ta wá ń bí báyìí òun náà ní sec square. So ti ajá sí pé yóò mọ̀ jẹ́ sec square y. Yeah, kí ni sec square y mi ń jẹ́ ń bí báyìí? Ṣe àpé nínú kí ni tí bá substitute there yóò mọ̀ jẹ́ 1 over 1 plus tan squared y. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí kí la sọ pé kí tan y wọ́n mọ̀ jẹ́ x. Ajá sí pé ọmọ jẹ́ 1 over 1 plus x square. Ẹ dákun jẹ́ ká dì mú. Ajá sí pé tí bá ní function mi ní ìsìn in tí mo fẹ́ differentiate tó bá jẹ́ kí ni o inverse tangent. So tí yóò mọ̀ dọ́gba pẹ̀lú kí ni o derivative yẹn mọ̀ jẹ́ 1 over 1 plus x squared. So derivative yẹn mọ̀ dọ́gba pẹ̀lú 1 over 1 plus x squared. Ẹ̀jẹ̀ tí lẹ́yìn bá yé wa tá dẹ̀ ti gbọ́ yé tá ti mọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá dẹ̀ sì lè prove ẹ̀ báyìí. Ó yá ẹja ṣe ìbéèrè aláwọ̀kọ́. Ọ̀jọ̀gbọ́n ní 5 wọ́n fẹ́ mú ìbéèrè aláwọ̀kọ́ wá. Wọ́n ní find the y the s kí ni derivative function kan mọ̀ jẹ́. Given that tó bá jẹ́ pé y mi mo bá ní kí ni 1 minus x squared arc sin x 1 minus x squared arc sin x. Ẹ má jẹ́ ó dàrú o, ẹ má gbàgbé nínú àwọn ọ̀nà tá a lè mọ̀ gba differentiate ẹ rí pé mo sọ fún wa pé function wa ó lè mọ̀ wá lóríṣiríṣi ọ̀nà. Àwọn kan náà tó bá wá lágbọ́nrin polynomial àbùkátà láti dára láàmú in tá a ṣe níbẹ̀ náà ni pé kí ni o a lo linearity property wa gẹ́gẹ́ bí àpèjúwe tí bá ní y mi tó bá jẹ́ 3x square plus 5x kí n mọ̀ dára mi láàmú sẹ́yìn pé dy dx mi yóò mọ̀ jẹ́ d dx of 3x square àbí plus d dx of 5x. So tí ṣùgbọ́n gbà mí ó lè mọ̀ wá lágbọ́nrin polynomial tó jẹ́ gbàjọṣe tí ó mọ̀ wá láàrin rẹ̀ yóò mọ̀ jẹ́ product. Àwọn tó bá jẹ́ pé product ló gbà wá a máa lo product rule. Tó bá jẹ́ pé a rí lágbọ́nrin fraction a máa lo quotient rule. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó wá níwà pé kí bí ìwà pọ̀nmọ́ tata ti sáwọnú ẹ̀ tí a mọ̀ sí composite function gẹ́gẹ́ bí àpèjúwe ní ìsìn tí bá ní sin 2x ẹ rí pé ilé ya 2x kò ní ara function yìí. Ṣé àgbẹ̀ tí bá pa 2x rẹ ní ìsìn kí ló kù sin ẹsẹ̀ ẹ ti gbèsè báwọn. So ti bá so ìyẹn a máa lo chain rule fún yẹn. Ajá sí pé function yìí tẹ́ bá wò finifini mo ní tẹ́ bá tiẹ̀ tó lè differentiate ẹ kọ́ wò pé ṣé function tí wọ́n fún mi ságbọ́n ní fraction ló wà. Táìpá gbọ́n ní fraction ló wà máa lo quotient rule. Tí ó bá sí lágbọ́n ní function ṣùgbọ́n tó wáyé pé àwọn function tí wọ́n fún mi mo lè yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ tó yẹ pé wọ́n dá dúró bẹ́ẹ̀ ni 1 minus x square lè dá dúró fúnra rẹ̀ arc sin x náà lè dá dúró fúnra rẹ̀. Ajá sí pé kí la máa lò a máa lo product rule. Ẹ̀dẹ̀ mọ́ gbàgbé òfin product rule kí ni o differentiate alákọ̀ọ́kọ́ du dx àbí fẹ́lẹ́kejì lẹ̀ bó ṣe wà then plus differentiate ẹlẹ́ẹ̀kejì falákọ̀ọ́kọ́ lẹ̀ bó ṣe wà. Bùkátà láti dá yín láàmú mo dẹ̀ àti mọ̀ pé tó bá jẹ́ pé ó ti ju méjì lọ pé a ní function mẹ́ta àbí function mẹ́rin ọ̀nà olóyè àtàmọ́ lo logarithmic function bẹ́ẹ̀ logarithmic differentiation báyìí sí lọ́sẹ̀ tó lọ. Ọ̀yà mo ní y is equal to 1 minus x squared àbí arc sin what so arc sin x. So máa lo pé u mi ká pé u mi jẹ́ 1 minus x squared àbí ẹlẹ́ẹ̀kejì ẹ fi ṣe v arc sin x èyí tẹ́ fi ṣe u ẹ differentiate here du dx òun náà gbé ká ṣe pé dependent variable bí by u ni independent x bí yóò máa jẹ́ du dx. Tẹ́ bá differentiate dáadáa mi kí ni máa ní o minus 2x. Ọ̀yà tá bá tún differentiate eléyìí náà dv dx kí la pé derivative for arc sin x lẹ́ẹ̀kan mọ́ gbàgbé 1 divided by square root of what 1 minus x squared. Ọ̀yà ajẹ́ sí pé dy dx mi ó jẹ́ tẹ́ bá ẹ mọ́ bùkátà láti ha sórí òun náà ni pé kẹ́lẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà differentiate alákọ̀ọ́kọ́ plus kálákọ̀ọ́kọ́ bó ṣe wà differentiate ẹlẹ́ẹ̀kejì. So ti pé v du dx plus u dv dx òun ni tẹ́ bá fẹ́ sọ ní Yorùbá bá ẹ rí pé v mi sìn yóò máa jẹ́ arc sin x àbí kí ni du dx mi minus 2x plus kí ni u mi o 1 minus x square u mi nìkan kọ́ u wà o then multiply by 1 divided by square root of 1 minus x squared. Ẹ pé tí n bá ṣe síwájú sí ní ìsìn ẹ má bínú mo ṣe ẹ rí pé tí n bá ṣe síwájú sí ilé ọmọ jẹ́ minus 2x arc sin x ẹ má sọ pé arc sin àbí minus ẹlòmíràn ní minus 2
arc sin x square irọ́ torí function yìí ọjọ́ dá wà ní eléyìí náà jọ dá wà ní ẹ lè yà wọ́n tó ti yé báwọn ẹ lè yà wọ́n ẹ lè yà wọ́n ọ̀yà eléyìí ń kọ́ ọ̀yà bóòlù ṣe pé mo lè marry àwọn méjèèjì náà papọ̀ ọ̀dà gẹ́gẹ́ bí n sọ pé 1 minus x square raised to power 1 ṣe pé square root òun ọmọ dà gẹ́gẹ́ bí raised power half ajásí pé tí n bá lo indices ìfúnilé ọmọ jẹ́ 1 minus x squared 1 minus half so yé mi bí mo ṣe jẹ́ bẹ̀ pé square root láti bí indices wà raised power half náà 1 minus half òun náà mọ̀ jẹ́ half màmá ni minus 2s arc sin x àbí plus 1 minus x squared raised power half ẹ̀dẹ̀ ṣe má gbàgbé pé raised power half náà kí ni ọmọ dà a lè tún kọ gẹ́gẹ́ bí square root yóò máa jẹ́ square root of 1 minus x squared minus 2s arc sin x so tí wà minus 2x arc sin x òun yóò máa jẹ́ derivative fún mi mo bí agbálá èèyàn yékéyéké mo bí agbálá èèyàn yékéyéké jẹ́ tàdé ti gbọ́ èsì yẹn yé o ọ̀yà ẹja tún wo èmi mo fẹ́ ká gbìyànjú eléyìí fúnra wa tàbí kájọ mọ ṣe papọ̀ kájọ mọ sọ papọ̀ ọ̀yà wọ́n ní tí y mi tó bá jẹ́ arctan 2s minus 1 so tí ká wá dy dx ṣe ń gbé tó bá ṣèmi lẹ́yìn ní tí n bá fẹ́ dára mi láàmú àkọ́kọ́ náà ṣé a lè lo mo ní ẹ kọ́kọ́ gbé láti quotient ṣá lè lo quotient rule fẹ́lẹ̀ là a lè lo torí kí ni o a ní function alágbọ̀n ní fraction tí mo lè lo product rule fún lè lo product rule fún ọ torí ilé ìyá wọn function yẹn ẹ rí pé léyìí ó lè dádúró tó tọ́ ṣùgbọ́n sáà kan lè kọ́ arctan báyìí láì fi angle sí sẹ́yìn pé kò bá làákàyè mu so ti mọ̀ ajá sí pé composite function láàmú lò ó dẹ̀ ní tó wáyé pé wọ́n gbé wá nínú multiple choice tàbí ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀kan ẹ fẹ́ sáré lò ẹ fẹ́ túlẹ̀ ìtẹ́kànṣe náà ni pé kí ni o mo ti mọ̀ pé ddx arctan derivative arctan mo mọ̀ pé òun ni 1/1 plus x squared àbí lákòótán derivative as yóò mọ jẹ́ kí ni o derivative function gangan then multiply by derivative inner function tí ń ṣe ax ẹ mọ́ gbàgbé sẹ́yìn pé mo sọ fún wa pé tẹ́lẹ̀ pé tá a bá ní sin 2s gẹ́gẹ́ bí àpèjúwe tí n bá fẹ́ differentiate ẹ̀ kí n mọ́ dára mi láàmú yóò mọ jẹ́ pé derivative sin function kan yóò mọ jẹ́ cos function yẹn multiply by function tinú yẹn àbí kí n sọ pé derivative sin kankan yóò mọ jẹ́ cos nǹkan yẹn multiply by derivative nǹkan yẹn derivative tan function kan inú ọ̀nà tó lè fi mọ yóò mọ yá yéké dáìpa fẹ́ ṣe lọ́nà tó yá ni derivative tan function kan yóò mọ jẹ́ sec square function yẹn multiply by derivative function yẹn yàrá pé parameter angle yẹn so ti argument tán fún wa yẹn ẹ̀dẹ̀ mọ̀ pé derivative 5s yóò mọ̀ jẹ́ 5 la fi mọ́ ní 5 sec square 5s òun gan ni pé so ó rí i pé láì tí ẹ ti ṣe léyìí ṣe pé mọ̀ pé derivative arctan function kan yóò mọ̀ jẹ́ 1/1 plus 2s minus 1 1/1 plus function yẹn squared then multiply by derivative function yóò mọ̀ fún wa ní 2 ajá sí pé sí target tàbá parí ní 2/1 plus 2s minus 1 square ọ̀yà ẹjá lo chain rule wa ẹ̀rí pé nǹkan kan náà la get mo ní y is equal to arctan 2s minus 1 ọ̀yà kí la ṣe lẹ́yìn rẹ̀ so tí a lè sọ pé u mi kọ́ mọ jẹ́ 2s minus 1 tó bá yẹ pé máa fẹ́ lo chain rule àbí kí ni di uds mi ọmọ jẹ́ ẹ differentiate arákùnrin yìí derivative 2s 2 minus 1 constant ni kí ni ọmọ jẹ́ tẹ́ bá differentiate ẹ̀ 0 so tí ajá sí pé y mi ọmọ jẹ́ kí ni arctan kí ni 2x ní ìsìn u ọ̀yà kí wá ní derivative y with respect to u ọmọ jẹ́ ní ìsìn dy du mi ọmọ gbàgbé kí ni derivative arctan function kan yọmọ jẹ́ 1/1 plus function yẹn squared so tí ajá sí pé láti bí chain rule mi ní ìsìn pé dy ds bí ọmọ jẹ́ dy du multiply by du dx kí dẹ̀ ni dy du mi 1/1 plus u squared kí dẹ̀ ṣe ni du ds mi times 2 ajá sí pé yóò mọ̀ dá 2 divided by 1 plus u squared dẹ̀ ṣe mọ́ gbàgbé kí ni u wà
2s minus 1 ajá sí pé ọmọ jẹ́ 2 over 1 plus 2s minus 1 square ẹ̀rí ẹgbẹ́ tí mo ní á gẹ́tì lẹ́ẹ̀kan náà la gẹ́tì so wọ́n á lè túlẹ̀ sí o ṣe àpá lè túlẹ̀ sí eléyìí jẹ́ dy dx yóò mọ jẹ́ kí ni 2 divided by 1 plus ẹ má gbàgbé kí derivative kí ni perfect square wọn náà ni pé kí n square lákọ̀ọ́kọ́ so ti ma kí n square ẹlẹ́ẹ̀kejì minus 1 square then plus 2 times alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ajá sí pé tá a bá ṣe síwájú sí eléyìí ọmọ jẹ́ 2 plus 2 over 1 plus 4x square dàbí minus 4x minus 1 lẹ́yìn rẹ̀ dàdàngọ́mí yóò gera wọn àbí yóò jẹ́ 2 divided by 4x square minus 4x kí ló tún kọ́mọ̀ lẹ́yìn rẹ̀ 4x kọ́mọ̀ tí máa gbé 4x jáde ilé ọmọ jẹ́ kí ni s minus 1 so in tí èsì wọ́n mọ̀ jẹ́ nìyẹn so in tí èsì wọ́n mọ̀ jẹ́ mo tún lè ṣe síwájú sí ṣe àpé 2 lè gé 2 yá 1 2 yá 2 àmà ní 1 over 2 s minus 1 1 over 2s s minus 1 ìjẹ́ tẹ́lẹ̀ yẹn bá yẹ ọ́dà ta ni ó sọ̀rọ̀ sọ ìtẹ́lẹ̀ yóò jẹ́ láì tiẹ̀ ṣe ọ̀ẹ́dùwọ́ wà nínú exercise ọ̀jọ̀gbọ́n fẹ́ ká dánwò fúnra wa arcsine 5x òun náà ni pé mo mọ̀ pé arcsine ní function kan gbèsè ẹ sọ lẹ́nu pé mo mọ̀ pé arcsine function tó yẹ kó jẹ́ 1 over square root of 1 minus function yẹn squared then multiply by derivative function yẹn 5 so ti yé bá ajá sí pé ọmọ jẹ́ 5 over square root of 1 minus 25x squared kò lè ọ̀yà ta ni ó súré sọ eléyìí ọ̀yà tí bá ní y mi tó bá jẹ́ acos 3x ọ̀yà bó láti ṣe yẹn náà mo ti mọ̀ pé derivative acos function kan yóò mọ̀ jẹ́ minus 1 divided by square root of 1 minus function yẹn squared àbí 3x squared then multiply by derivative function yẹn 3 kò lè rárá so ti yé bá so torí àkókò ẹjá bọ́ sí frame tó kan frame ẹlẹ́ẹ̀kẹjọ ọ̀jọ̀gbọ́n wọ́n fẹ́ mọ̀ ṣàlàyé derivative inverse hyperbolic functions ọ̀jọ̀gbọ́n fẹ́ mọ̀ ṣàlàyé derivative inverse hyperbolic function ẹ rí i pé àti kọ́ inverse trigonometric function ẹ mọ́jọ́ ó dàrú àmọ́ pé inverse trigonometric function àmọ́ pé òun náà ní kíni o inverse òun náà ní arcsine arccos àti arctan but fún inverse hyperbolic òun náà ní kíni o arcsine arccos àti kíni o àti arctan òun náà lè rárá bẹ́ẹ̀ ṣe tàkọ́kọ́ náà lẹ́sẹsẹ yẹn náà ẹ yẹ já máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan sẹ́yìn pé mo pé y mi ó jẹ́ arcsine x ní bíbáyìí tàbá lọ́gbọ́n tó dópin láti bí inverse function pé mo lè tún kọ gẹ́gẹ́ bíi pé x ní ọmọ jẹ́ kí ni o sin y ẹ̀dẹ̀sí mọ́ gbàgbé tàbá differentiate both sides ds dy ṣe pé derivative hyperbolic sin hyperbolic cos ni derivative hyperbolic cos hyperbolic sin náà ni òun ò dàbí trigonometric cos tó yẹ pé tàbá differentiate sin sin yóò wà bó ṣe wà bẹ̀rẹ̀ tàbá differentiate cos sin tó wọ́n mọ̀ change so ajá sí pé ilé ọmọ jẹ́ kí ni o coch y ilé ọmọ jẹ́ coch y ẹ̀dẹ̀sí mọ́ gbàgbé ní òfin tòun òun náà ni pé coch square y minus sin square y tiẹ̀ lòun jẹ́ 1 òfin nìyẹn so mo gbé fún yín ká lọ prove ẹ lè prove ẹ látara e raised power x o so díẹ̀ mà so ẹ lè prove ẹ látara e raised power x tẹ́ bá gbàgbé ẹ rí pé arcsine x mi so díẹ̀ àbí kí n pè sin x mi ṣe e raised power x plus e raised power minus x over 2 àbí síbẹ̀ ni arcsine s nìyẹn bẹ́ẹ̀ kí ni arcoch s no minus ni ti sin coch ni ìrọ̀pọ̀ e raised power s plus e raised power minus s over 2 so ti ẹlọgbọ́n tó dópin nígbà yìí kẹfì proof ẹ̀ bẹ́ẹ̀ tí intercam bùkátà ni tọ́wá pé trigonometric plus ni ó wà ń bẹ̀ tẹ́lẹ̀ minus ni ṣe ń pélé nísìn wọn náà mọ̀ ọ́dà kí ni mo lè sọ pé coch square y
yóò mọ̀ fún wa ní kíni 1 plus sin squared y àbí cosh y yóò mọ̀ jẹ́ square root of 1 plus sin squared y àbí cosh y ó dẹ̀ sì mọ̀ jẹ́ kíni kí mo dẹ̀ ti sọ pé sin square mi jẹ́ tẹ́lẹ̀ x ilé yóò mọ̀ jẹ́ x squared yóò mọ̀ jẹ́ x squared so láti bí báyìí ṣe pé mo lè sọ pé dy dx mi tí n bá ṣe àyípo rẹ̀ yóò mọ̀ jẹ́ kíni 1 over cosh y kí dẹ̀ ni cosh y mi ẹ má gbàgbé 1 divided by square root of 1 plus x squared so ti ajá sí pé d ds arc sinh hyperbolic sẹ́yìn pé instead tí ìgbà tá a fi ń ṣe inverse trigonometry tá a fi ní minus láàrin plus ni ó mọ̀ wà láàrin tó ẹ dákun sẹ́yìn de àwọn tó jẹ́ kí ni o sẹ́yìn de àwọn tó jẹ́ yàtọ̀ tó wà láàrin rẹ̀ báwọn sẹ́yìn de àwọn tó jẹ́ yàtọ̀ tó wà láàrin rẹ̀ báwọn ọ̀yà a lè ṣe tí coach náà bẹ̀rẹ̀ y mi jẹ́ kí ni o coach x àbí àjásí pé x mi ọmọ jẹ́ kí ni o coach y àbí kí dẹ̀ ni ds dy mi ẹ mọ́ gbàgbé tẹ́ bá differentiate hyperbolic cos hyperbolic sin náà ni ọmọ fún yín ọmọ jẹ́ sin y àbí ẹ mọ̀ pé tí n bá ṣe láti bí òfin yìí pé cosh square y minus sin square y is equal to 1 àjásí pé mo lè sọ pé sin square y yóò mọ̀ dá kí ni o cosh square y minus 1 then tí sin y mi yóò mọ̀ jẹ́ square root of cosh squared y minus 1 mo dẹ̀ ti mọ̀ pé cosh squared y mi x ni ajá sí bí ọmọ jẹ́ square root of x squared minus 1 ṣe agbálá yẹyẹ yíkéyíké bá ń sin y ọ̀yà so eléyìí tá à ń ṣe bọ̀ tẹ́lẹ̀ tá a bá tẹ̀síwájú lérí rẹ̀ ṣe pé mo lè sọ pé dy ds mi ní ìsìn kọ́ mọ jẹ́ 1 over kínú 1 over sin y kí dẹ̀ ni sin y dy ds mi yóò mọ̀ jẹ́ kínú 1 divided by square root of x squared minus 1 so ti ajá sí pé tí d dx sin x tó ń bá jẹ́ 1 divided by square root of 1 plus x squared kódà mọ́ dára yín láàmú gan a lè kọ́ báyìí ṣe pé addition wà commutative mo lè sọ pé x squared plus 1 àbí ajá sí pé derivative cosh s wọ́n mọ̀ jẹ́ kí ni 1 over square root of x squared minus 1 ẹ dákun ṣe answer kíyèsí ìtẹ́ńjẹ́ yàtọ̀ tó wà láàrin wọn answer kíyèsí tó jẹ́ yàtọ̀ tó wà láàrin wọn ọ̀yà eléyìí náà nǹkan tó wáyé pé ti tangent ni ká pé y mi ó jẹ́ tangent x àbí ṣe pé láti bí báyìí mo lè sọ pé x mi jẹ́ kí ni o tangent y àbí ds dy mi yóò mọ jẹ́ kí ni o sec square y àbí mo dẹ̀ ti mọ̀ pé ń gbọ́ yẹ pé cosh square y minus sin square y òun ló fún mi níwọ̀n ṣe àgbẹ̀ tí bá divide through by cosh squared ṣe àgbẹ̀ tí bá divide through eléyìí ó jẹ́ 1 àbí ajásípélé jẹ́ 1 minus tangent squared y is equal to sec squared y àbí ajásípé sec square y bí báyìí ó ń dọ́gba pẹ̀lú kí ni o 1 minus tangent square y kí dẹ̀ ni tangent y x yóò mọ̀ jẹ́ kí ni 1 minus x squared is equal to sec squared y so tí bá padà wá bí báyìí ní ìsìn ajá sí pé mo lè sọ pé dy dx tẹ́ bá yí ipò bá ṣe mọ́ ń yí àwọn yòókù po yóò mọ̀ jẹ́ kí ni o 1 over sec squared y kí dẹ̀ ni sec squared y 1 minus x squared 1 over 1 minus x squared so 1 over 1 minus x squared 1 over 1 minus x squared jẹ́tílẹ̀ bá yé wa tá bá ti gbọ́yé dáadáa so tí òun náà ni pé tó bá jẹ́ pé derivative inverse trigonometry ni àmọ́ pé wọ́n mọ̀ jẹ́ kí ni 1 divided by square root of 1 minus x squared
but derivative inverse hyperbolic function kí ló wọ́n mọ̀ dà 1 over square root of 1 ọ̀gá gbé x square plus 1 àbí bákan náà wẹ̀ pẹ̀lú tàti wá tó wáyé pé inverse trigonometric cos ni yóò máa jẹ́ -1 divided by square root of 1 minus x squared àbí bẹ̀ tó wáyé pé fún hyperbolic rẹ̀ ni arcoch wọ́n máa dà kí ni 1 divided by square root of x squared minus 1 so tẹ́ bá ti ń wo pattern yẹn gan kò ní nira bóòní actan ní kọ́sà alóhùn ọmọ jẹ́ 1 divided by square root of 1 divided by 1 square root of 1 plus x squared so tiye bẹ̀tọ́ ayé pé inverse hyperbolic ni yóò máa jẹ́ 1 divided by square root of 1 minus x squared nípa àwọn kìíní ẹ̀ ń jọra wọn nítorí àwọn kìíní ẹ̀ ń jọra wọn but ó dáa púpọ̀ tàbá lè ṣe kìíní wọn tàbá lè mọ̀ wọn dáadáa bóyá ẹ jẹ́ ń fún alápẹẹrẹ ẹyọkan bí méjì ká tó di pàápàá example so kápẹ́ bá ní y mi jẹ́ kí ni o arcoch 3 minus 2s tó ayé pé mo fẹ́ ṣe lọ́nà tó yá ni mo ti mọ̀ pé divide ds mọ̀ pé derivative hyperbolic derivative inverse hyperbolic cosine function kan yóò mọ dọ́gba pẹ̀lú 1 divided by square root of function yẹn square àbí -1 then multiply by function yẹn derivative function yẹn sẹ́yìn pé derivative eléyìí yóò máa fún wa ní -2 so yóò máa jẹ́ kí ni -2 divided by square root of 3 minus 2x squared minus 1 ẹ lè ṣe pẹ̀lú ẹ lè prove ẹ pẹ̀lú chain rule ṣe pé mo mọ̀ pé y mi jẹ́ kí ni arcoch 3 minus 2x àbí ká pé u mi jẹ́ 3 minus 2x kí ni du dx ó mọ̀ jẹ́ -2 àbí ajá sí pé y mọ̀ jẹ́ kí ni o arcoch u àbí kí dẹ̀ ni dy du ó mọ̀ jẹ́ arcsine tẹ́ bá differentiate derivative arcoch u àmọ́ pé yóò mọ̀ jẹ́ square root of 1 over square root of s squared no u squared minus 1 ẹtìrì nta ẹ̀mọ̀ pa sí lókè nígbà ilẹ̀ kan so tí yé bá yóò máa jẹ́ dy du is equal to àbí ká gbé dy dx tẹ́ bá lo chain rule ṣàǹpọ̀ ní dy du multiply by du dx kí dẹ̀ ni dy du mi square root of 1 over square root of u squared minus 1 times kí dẹ̀ ni du dx mi -2 ajá sí pé lè ọmọ ọ̀dá kí ni o -2 divided by square root of u squared minus 1 kí dẹ̀ ni u mi o -2 divided by square root of kí ni u wa kí la fi u ṣe 3 minus 2s ajá sí pé lè ọmọ jẹ́ kí ni 3 minus 2x squared minus 1 ṣe ẹgbẹ́ tí mo predict pa get náà la get so tí ó mi bẹ̀ lè ṣe lágbárí yín láì tí ẹ̀kọ́ nǹkan kan lẹ̀ so tí bẹ̀tẹ̀ tó bá wù yín ẹ tún lè ṣe lè síwájú sí ẹgbẹ́ lè ọmọ jẹ́ square root of 9 a square alákọ̀ọ́kọ́ a square ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá square ẹlẹ́ẹ̀kejì yóò máa jẹ́ +4x squared then +2 times alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ẹgbẹ́ yóò jẹ́ -3 times 2 6 times 2 12x so ti -1 ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí yóò máa jẹ́ -2 divided by square root of 9 minus 1 jẹ́ 8 minus 12s plus 4s squared so ti plus 4s squared kí ló kọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe pé 4 kọ́ mọ́ mo lè gbé jáde o yóò máa jẹ́ -2 square root of 4 eléyìí ó kù 2 minus 6x no bẹ́ẹ̀ ni -3x plus x squared àbí ẹ̀ṣẹ́ ìpa lè tún ilé ìkọ́ tí ó máa jẹ́ -2 square root of 4 then times square root of ẹ bá lòfin sọ́ọ̀dù fún 2 minus 3x plus x squared ẹgbẹ́ square root of 4 2 ní ilé yóò gélé ajá sí pé tí màá máa ní ọmọ jẹ́ -1 divided by square root of 2 minus 3s plus x squared so tí máa kí n tí answer wọ́n mọ̀ jẹ́ ni ọ̀yà ẹ wo example ẹlẹ́kejì sáré tí ó tiẹ̀ sọ fún mi láì tiẹ̀ dára mi láàmú láì kọ́ nǹkan kan lẹ̀ ẹ mọ̀ lu ọgbọ́n tó dópin tí mo ṣàlàyé ni so tí òun náà ni pé derivative
arctange function kan ṣe pé mo pé yóò mọ jẹ́ square root of 1 over square root of 1 minus x squared àbí 1 plus x squared ní ó mọ jẹ́ tó wáyé pé hyperbolic inverse trigonometry ni ṣètì bẹ́ẹ̀ ni mo gbà so tí ma so pé derivative arctange function kan yóò mọ jẹ́ 1 divided by 1 minus function yẹn everything raised to power 2 then multiply by derivative function yẹn kí then derivative 3 over 4 is 3 over 4 so tí ajá sí ní màmá ní 3 over 4 divided by 1 minus kódà mo lè ṣe léyìí síwájú sí yóò mọ jẹ́ kí ni 9x squared over 16 so tí yóò mọ jẹ́ 3 over 4 divided by ṣàǹpẹ́lẹ́ yìí ní ìsìn yóò mọ jẹ́ 16 minus 9x squared over 16 so tí ajá sí pé lè sọ pé 3 divided by 4 àbí tẹ́ bá fẹ́ sọ division and multiplication yóò jẹ́ 16 over 16 minus 9x squared mo bí agbọ́ àlàyé eléyìí tí mo ń sọ ń bẹ̀ ṣe hàn pé mo bí agbọ́ àlàyé tí mo ṣe mẹ́ rí pé 4 gèlè 4 ya 1 4 ya 4 kí láà máa ní yóò jẹ́ 12 divided by 16 minus 9x squared kódà tó bá yẹ pé ẹ fẹ́ factorize ẹ̀ ṣe hàn pé lè yà lè kọ́ gẹ́gẹ́ bí difference of 2 square yóò jẹ́ 4 plus 3x 4 minus 3x tàbí kẹ́ dúró ń bẹ̀ so tí ta ni ó sọ ìntẹ́lẹ̀ náà jẹ́ fún mi láì tí ẹ̀kọ́ kankan láì lo chain rule tá a máa ń lò kò lé o mo ti mọ̀ pé derivative arctange function kan ṣe àpá mọ̀ pé yóò mọ̀ jẹ́ 1 divided by square root of function yẹn squared plus 1 àbí then multiply by derivative function kí then derivative tan x sec square s ẹ̀dẹ̀ tí mo gbàgbé gan pé inú ta kọ́lẹ̀ kan kí ni tan square s plus 1 sec square s ajá sí pé yóò tún máa jẹ́ square root of sec square x then multiply by sec square x mo bá gbálà yékéyéké bá so s square root of sec square s divided by sec square s ṣe hàn pé ó dà gẹ́gẹ́ bí ká sọ pé kí ni o ká sọ pé x divided by tí mo gbìyànjú láti sọ ni ṣe hàn pé lè dà gẹ́gẹ́ bí s raised by 1 ní ìsìnbáyé ṣe lẹ́ẹ̀kan yóò jẹ́ sec square s raised by 1 minus half torí tẹ́ bá lo indices fún square root ọmọ dá half ilé ọmọ jẹ́ sec square s everything raised by half tí ọmọ dọ́gba pẹ̀lú kí ni square root of sec square s ẹgbẹ́ square root yóò gẹ̀rẹ̀ àwọn kí láàmú nílẹ̀ sec s ṣe rí pé àwọn kíní ò lè mo rọ̀ wá láti ṣe lè ọ̀yà kí n tó káàdì rẹ̀ lẹ́ta ní ọ̀sán tẹ́lẹ̀ inú jẹ fún mi láì tí ẹ̀ tí dára láàmú tí n ṣe fẹ́ mọ́ lo chain rule mi ọ̀yà yìí raised by 2s ó ti mọ̀ pé derivative arctange function kan a mọ̀ pé yóò mọ̀ jẹ́ kí ni o 1 divided by square root of function yẹn yìí raised by 2x squared minus 1 àbí then multiply by kí then derivative function yẹn gangan 2 e raised by 2s so bùkátà láti dára yín láàmú rárá bùkátà láti dára láàmú rárá ilé ọmọ jẹ́ kí ni o 2 e raised by 2s divided by square root of e raised by wá wù yẹn sọ pé e raised by 4x minus 1 ẹ̀ sọ pé e raised by 4x minus 1 so ìjọ tẹ́lẹ̀ ìbáyé wáyé báyìí ni agbèmọ̀ dúró ní alẹ́ tòní torí àkókò kí la kọ́ ẹ rí pé yàtọ̀ sí derivative sine cosine àti tangent tá a mọ̀ tẹ́lẹ̀ ẹ gbà mọ̀ pé derivative sine tẹ́lẹ̀ ó jẹ́ minus cosine a mọ̀ pé ti cosine a ti mọ̀ pé ti cosine jẹ́ minus sine tí tangent jẹ́ kí ni o sec square ẹ rí pa àti akọ́ ti inverse náà nìsín inverse trigonometry àdẹ̀kọ́ inverse hyperbolic so tí òun náà ni pé níbí báyìí tó bá yẹ pé ń bá ní y mi ká pé ẹja kọ wáyé pé y dy dx so tí ẹ̀ pé y mi báyìí ká kọ́ jẹ́ arcsine x arccos x arctan s ìyẹn fún trigonometry inverse trigonometry
bákan náà wẹ̀ ká gbé mi báyìí náà mo ní kí ni o y dx tí máa ní kí ni o arcsine x arcoch s àti arctange s yàní inverse hyperbolic function ṣe pé àwọn pé derivative ilé mọ́ dára nílà yóò mọ̀ jẹ́ square root of 1/1 minus x squared bẹ̀ fún ti cos yóò mọ̀ jẹ́ -1 divided by square root of 1 minus x squared fún ti táwọn náà ní 1/1 plus x squared ṣùgbọ́n àyípadà díẹ̀díẹ̀ ní ọmọ ọba kápẹ́lẹ̀ yìí ní ọmọ jẹ́ 1/, nígbà pé wọ́n à ní ṣáájú by x ní ọmọ ṣáájú níbi ti hyperbolic yóò jẹ́ square root of what x squared plus 1 ilé ọmọ jẹ́ kí ni 1 over square root of what x squared minus 1 ilé ọdẹ ọmọ jẹ́ square root of 1 over x squared minus 1 1 over 1 minus x squared mọ́ bínú 1 minus x squared. So ibi báyìí ni a ti mọ̀ dúró pẹ̀lú ògo Ọlọ́run bá ẹ dákun ẹ jẹ́ ká gbé ságbárí so lọ́sẹ̀ tó ń bọ̀ a máa bẹ̀rẹ̀ pẹ̀lú maximum àti minimum value a máa bẹ̀rẹ̀ pẹ̀lú maximum àti minimum value mi mọ̀ tá a bá rẹni tó ní béèrè kan bí béèrè mìíràn ìgbà tí ó bá sí béèrè a máa bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ ó dàárọ̀.